Salamu alaikum ẹ̀yin èjì rẹ̀ ajá mi dá pẹ̀lú ajá mi náà tún wa rahmatullahi wa barakatuh. Adéjọkẹ́ lórúkọ tèmi bẹ́ẹ̀ ọmọ mi wọ́n ju ara mi mọ́ Adéjọkẹ́ lèmi ń jẹ́ èmi lọ́mọ ẹ̀pẹ́ ẹlẹ́rọ̀ ọmọ ogun mọ́dẹ́ndé. Adéjọkẹ́ mo kọ́kọ́ kí ọba mi aláwòrán bí tó dá mi sáyé, ọba fènímọ̀lá ọba àkọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run aláwòrán bí ọba tó kí tí gbogbo ènìyàn ń wárí kí. Subhanaka maulal haqi tabaraka maulal khalqi kul a'udhu bi rabbil falaki min sharri kulli alaki tó aláwọ̀ ọba la fi ń kí. Allahu akbar ọba tó kí ọba dáníwáyé náà ni mo kúkú ń kí. Wáńgẹ́lẹ̀ jìrẹ́ ọmọ Kẹ́hìndé Àmínátù ọmọ Táyọ̀ pẹ̀lú Táílólú Àmídá ọ̀rẹ́ mi ẹ̀mọ̀ pọ́n àdùn tó ní ẹni fọ́dún èyí tàbí mọ́ lágbára ọba dáníwáyé àti dá ọjọ́ pé níre lọ́rọ̀ àtàrẹ olúre náà sí owó níre ní ti yín ọmọ Kẹ́hìndé Adéṣọlá Táílólú Abíọ́lá ṣẹ́ńbẹ́lẹ́ ní abẹ́rẹ́ òde pé tí yín bá dákẹ́ má mi kọ̀ rárá mi ò porí yín fúnkún mi ò porí yín fárùn níre ni mo porí yín fún. Adéníkẹ́ ṣàmọ́dún nínú owó nínú ọlá àtẹ̀kù tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ èjì rárá ìsọkùn ọmọ ìlú tí ń ṣe rí orí igi èjì rẹ̀ wọ ilé olówó kò lọ owó olólá kò lọ èjì rẹ̀ bá wọlé alákìsà ó sọ alákìsà lónígbà aṣọ ó sọ alágbèdè olóúnjẹ bùnmi kí n bọ́ relé tèmi padà lẹ́yìn rẹ̀ ẹ̀yìn ló máa fi gbọ́ àdàbà tí ń yọ láwùjọ àṣà àfijọ́ ọmọ tí ń kórè wá fún yèyé àti bàbá tó bí wọn lọ́mọ bí ọmọ Táílólú ti lọ níwájú lọ́mọ Kẹ́hìndé fi pẹ̀lẹ́bọ̀ lẹ́yìn Táílólú làwọn níṣẹ́ tí ó lọ tọ́lé ayé wò báyìí dàbí ò dára Táílólú ọmọ Akin ó tọ́ ayé wò ayédùn bí oyin èjì rẹ̀ délé ọba tẹ̀ríntẹ̀rín ó délé joyè tayọ̀tayọ̀ èjì rẹ̀ Akin mímí lójú orogún èjì wọ̀ lójú ìyá rẹ̀ mo ní kí ẹ jẹ́ kí n là kí n lu láyé èjì rẹ̀ Akin mo bẹ̀ yín kí ẹ mọ́ ṣaláì má yà lọ́dọ̀ mi. Èkó sani ilé Èkó Akéte ìlú ọgbọ́n Èkó Akéte ìlú òye Èkó arúgbísálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ Èkó arúsẹ̀sẹ̀ màdà Èkó Akéte ìlú òkun alágbálúgbò mi ta ló lé olómi lẹ́ẹ̀kọ́ ẹ̀gbọ́n wọn pé ta ló la bàtà bútú bàbá omi kó mi ẹ bèrè rí pé ta ló la bàtà bútú bàbá odò kodò Èkó àgèlè tàgèrè sáré jọ ẹlẹ́sẹ̀ méjì lọ ẹni bá lọ sílùú Èkó pọ́nìtàn wọn ò gbọ́n bó lọ sílùú ọba kò lè gbọ́n mọ́ rárá èjì rẹ̀ ẹ̀dúdọ̀ bí ọba ọmọ mo láfẹ́fẹ́ tó ní kó wà ní bèbí ogun yín fáàdì tó ní kó wà ní bèbí ọ̀sà Èkó ọmọ òòṣà ni ó ṣe mọ̀mọ̀ṣẹ́ kútẹ́rẹ́ òòṣà ń gbówó òòṣà ń gbòbí kútẹ́rẹ́ ń gbòdìdì orí lọ́wọ́ ẹni ìyẹn nílé bàbá ńlá bàbá tó bẹ́yìn lọ́mọ ẹ̀yin lọ́mọ fídíwọ̀dà wa ní gbẹ́ndẹ́kẹ́ ọ̀bùnwọ̀dà wa pa ṣọ̀ṣọ̀ ọ̀bùn ṣọ̀ṣọ̀ ní òrèrè àfídíwọ̀lé Èkó Akéte ṣáni ìṣẹ̀lẹ̀ bàbá tó bẹ́yìn lọ́mọ. Happy birthday to you èjì àmì èjì ara ìsokùn ẹ̀dùn dọ̀bí. Happy birthday to you mo ní kẹsàn-án mọ́dún.